ẹ sọ fún wa ń jọ náà pé ọjọ́ tí wọ́n bí yín sáyé kò yí sí ọjọ́ ìbànújẹ́ ọjọ́ ìdùnnú ni. Bàbá mi dunnú púpọ̀. Allahu Akbar. Bàbá dunnú púpọ̀ kódà Allahu Akbar. láì kò ní sọjù wọn kò mọ bẹ́ẹ̀ títí di tí bàbá fi jáde láyé. Allahu Akbar. Kò mọ̀ mí bí wọ́n ṣe kó mi Akramakumullah. tí bàbá fi jáde láyé. Alhamdulillah. Allah. Gbogbo ẹnu dẹ̀ ni mo fi sọ. Àwọn ẹlẹ́rìí wà. Èmi èé fi ọjọ́ orí mi èé fi kún mi èé bùkù. Ẹlòmí ó bùkún ọjọ́ orí ẹ̀. Pọ́blẹ́mù ti ẹ̀ nìyẹn. Kán lè máa pè é lágbà. Nǹkan tó jẹ́ lógún nìyẹn. Mi ò jà ságbà. Kí sì ṣọmọ kékeré. Ó lè jù mí lọ́jọ́ orí o. Bọ́lọ́run ṣe dáyé nìyẹn. Allahu Akbar. Àwọn kan gbawájú, àwọn kan máa tẹ̀lé, but kò ṣojú ẹ̀ tán bí mi.